tá a sọ Olúwa Jésù ẹni yá ló jẹ́ kó yé wa. Olúwa kọ́ ọ ní ọ̀rọ̀ rẹ jẹ́ kó yé wa ju bá ti fẹ́ sọ lọ. Jésù mo kí wa pé a kú ìrọ̀lẹ́, a kú ọdún, a kú ìyẹ̀dù, ìlú aṣọ ọ̀pẹ. Mo kí wa pé lẹ́ǹtì ti ọdún yìí àní fi ṣàṣemọ́. Lónìí tí lẹ́ǹtì náà pé mẹ́rìndínlógún 16, nǹkan tó ní ká fi gbára wa níyànjú ni ìgbẹ̀san, vengeance. Kí ni ìgbẹ̀san? Ìgbẹ̀san jẹ́ ohun tí kò dára. Tí ènìyàn bá ṣẹ̀ wá, àbẹ́rẹ́ ènìyàn ṣe nǹkan tó dùn wá, kò ń ṣe dandan ká gbẹ̀san. Kò ń ṣe dandan ká gbẹ̀san lọ́wọ́ onítọ̀hún. Kò ń ṣe dandan ká sọ pé ní láti gbẹ̀san lórí nǹkan tó ṣe fún mi. Ìgbẹ̀san jẹ́ ohun tó burú jù lójú Ọlọ́run. Ọlọ́run kò fẹ́ ìgbẹ̀san ká máa gbẹ̀san lọ́wọ́ ara wa. Bí èèyàn bá ṣẹ̀ ẹ́, wo bó ti máa dáríjì. Má ní pé nítorí pé ó ṣe é níbi, dandan ni kí wọ́n ṣe bí sí. Bóyá o mọ̀ bóyá ẹ̀san tó fẹ́ gbà yẹn ó fẹ́ tó ti Ọlọ́run tí ó fẹ́ dá fún onítọ̀hún, àbí ẹ̀san tó fẹ́ gbà yẹn ó fẹ́ ju nǹkan tí Ọlọ́run fẹ́ gbà. Ẹ̀san gbígbà kò ń ṣe nǹkan tó dára. Ẹ̀dìyẹ fọ́ mi, ó dà mí lóògùn ni màá fọ́ lẹ́yìn. Kò ń ṣe nǹkan tó dára rárá. Tá bá wọnú ìwé Psalm 94, a rí i pé Ọlọ́run fúnra rẹ̀ sọ pé òun fúnra ra òun ni ẹ̀san. Olúwa Ọlọ́run ẹ̀san, Ọlọ́run ẹ̀san fi ara rẹ̀ hàn. Gbé ara rẹ̀ sókè, ìwọ onídàájọ́ ayé, san ẹ̀san fún àwọn agbéraga. Olúwa, yóò ti pẹ́ tó tí àwọn ènìyàn búburú, yóò ti pẹ́ tó tí àwọn ènìyàn búburú yóò fi máa lérí. Wọ́n ò ti máa dá ọ̀rọ̀ inú tiwọn, wọ́n sì máa sọ ohun líle pẹ́ tó, tí gbogbo oníṣẹ́ ẹ̀ṣẹ̀ yóò fi máa fi ara wọn lérí. Olúwa, wọ́n fọ́ àwọn ènìyàn rẹ túútú, wọ́n sì ń yọ àwọn ènìyàn ìní rẹ lẹ́nu. Wọ́n pa àwọn opó àti àlejò, wọ́n sì pa àwọn ọmọ aláìní baba. Síbẹ̀ wọ́n wí pé Olúwa kì yóò rí i, bẹ́ẹ̀ ni Ọlọ́run Jákọ́bù kì yóò kà á sí. Kí òye kí ó yé yín, ẹ̀yin òpè nínú àwọn ènìyàn àti ẹ̀yin aṣiwèrè. Nígbà wo ni ẹ̀yin ò gbọ́n? Ẹni tí ó gbin etí ó lè ṣe aláìgbọ́ bí? Ẹni tí ó dá ojú ó lè ṣe aláìríran? Ẹni tí ń na àwọn orílẹ̀-èdè ó wá lè ṣe aláìlùtọ́? Òun ni ẹni tí ń kọ́ ènìyàn ní ìmọ̀. Olúwa mọ ìrònú ènìyàn pé asán ni wọ́n. Tá ti gbọ́ gbogbo nǹkan tá a kà nínú ìwé mímọ́ wípé Ọlọ́run fúnra rẹ̀ ó kórìíra ẹni tí ń gbẹ̀san, ó kórìíra ẹni tí ń gbẹ̀san pátápátá, tí kò fi ẹ̀san lẹ̀ fún Ọlọ́run láti gbà. Olúwa sọ wípé aṣiwèrè, ó kọ ẹni tí ń gbẹ̀san ní aṣiwèrè, ó kọ ẹni tí ń gbẹ̀san ní ẹni ìríra ẹni búburú. Torí pé tó bá ti gba ẹ̀san yẹn, tó bá gbà á ju nǹkan tó Ọlọ́run fẹ́ ṣe, á tún dá ẹ̀ṣẹ̀ sọ́rùn ara ẹ̀ ni. Ọlọ́run á tún bá wí, òun fúnra rẹ̀ Ọlọ́run á bá wí, torí pé ó ti gbẹ̀san ju nǹkan tí Ọlọ́run fẹ́ lọ. Nítorí náà, ẹ má jẹ́ ká máa gbẹ̀san. Tá bá ṣẹ̀ wá, ká tẹ̀ ṣe ohun tó burú jù, ẹ jẹ́ ká fi lé Ọlọ́run lọ́wọ́. Wípé Ọlọ́run, orí ohun tí lágbájá yìí ṣe fún mi o, ṣùgbọ́n mo fi ilẹ̀ fún ọ láti gbẹ̀san. Mo fi ilẹ̀ fún ọ láti gbẹ̀san. Mo dáríjì. Tó máa wo nǹkan tí Ọlọ́run máa ṣe fún ẹni yẹn. Ẹ̀san gbígbà kò ń ṣe ohun tó dára. Tá bá tún wo ìwé Hébérù, táwọn ìwé Hébérù orí 10 ẹsẹ̀ 30, tó kà báyìí pé nítorí àwa mọ ẹni tí ó wí pé ẹ̀san ni ti èmi.
ayé bá dájọ́ tí ò bá dá dáadáa Ọlọ́run á dá, Ọlọ́run ti kára ẹ̀ á dá. Torí pé nínú àwọn onídàájọ́ ayé wọn gbẹ́jọ́ ẹlẹ́bi fún aláre, wọ́n gbá ti aláre fún ẹlẹ́bi. Ṣùgbọ́n Ọlọ́run tó wà lókè ó ń wo gbogbo ẹ̀, ó ń wo gbogbo àṣìṣe wa, ó ń wo gbogbo ìwà wa, ó ń wo gbogbo bá a ṣe ń gbẹ̀san ara wa tínú Ọlọ́run ò dẹ̀ dùn sí. Nítorí náà ẹ jẹ́ ká jáwọ́ nínú ìwà gbígbẹ̀san. Ẹ má jẹ́ ká máa gbẹ̀san lọ́wọ́ ara wa. Ẹ má jẹ́ ká máa fi ìwà wa ká máa fi bá ti ẹlòmíì jẹ́, ká máa gba ìwà wa ká máa fi bá ti ẹlòmíì jẹ́, ká máa fi ìgbẹ̀san ká máa fi ṣe ohun tí ò dára. Ẹlòmíì jẹ́ nǹkan kékeré báyìí náà máa ṣe fún un. A ní àbúrò rí, a ti rojú ẹ̀fọ́ṣó, a rò fàjẹ́. Ibi tí ẹsẹ̀ ẹni ẹ̀dẹ́, a ti rò kọjá bẹ̀. Àwọn èèyàn náà wọ́n dúró pé báwo rí jẹ́ ká bẹ́ẹ̀ kọ́ lọ́gbọ́n. Ìjà kò ti pa ẹni yẹn, ó ti gbẹ̀san kọjá ààyè, ó ti pa sáyé láì tí ì lọ sọ́run. Irú ìwà báyìí ò dáa. Ẹ jẹ́ ká jáwọ́ nínú ẹ̀. Ẹ jẹ́ ká fẹ̀ṣẹ̀ sílẹ̀. Ẹ̀ṣẹ̀ ni lọ́dọ̀ Ọlọ́run, ìrora ni lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká fẹ̀ṣẹ̀ sílẹ̀ o. Ẹ jẹ́ ká try láti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, láti máa yí ìwà tí Ọlọ́run fẹ́, ká máa gbé nínú ìwà rere. Ká máa gbé nínú ìwà rere. Kọ́lọ́run kó ṣàánú fún wa. Gbogbo ìwà tá à ń gbẹ̀san lọ́wọ́ ara wa, kọ́lọ́run kó dáríjì wá. Kọ́lọ́run fàwé ẹ̀ṣẹ̀ lù wá ya. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká bẹ Ọlọ́run. Ká sọ fún pé kó dáríjì wá lọ́wọ́ ìwà ìgbẹ̀san tí a ti gbà lọ́wọ́ ara wa. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká tún bá Ọlọ́run sọ̀rọ̀ wípé ìwà tá máa fi mú Ọlọ́run nínú kọ́lọ́ má jà o. Gbogbo ìwà ẹ̀ṣẹ̀ kọ́lọ́ ń jẹ́ ká fi sílẹ̀. Gbogbo ìwà ẹ̀ṣẹ̀ tá ti wù ìtí òbí tó ń gbọ́ Ọlọ́run nínú kọ́lọ́ kó dáríjì wá, kó wà pẹ̀lú wa, kó má fi wá sẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Hallelujah. Hosanna. Jésù lọ́jọ́ àánú yìí, kí àkókò tó kọjá. Àwọlẹ̀ ní
ìfẹ́ rẹ̀ lásì mi lè nílé wa lókè láwọ̀ bí ìfẹ́ náà ti tó bí tó. Olódùmarè àti Ọlọ́run ayérayé, ẹni tí kò kórìíra ohunkóhun tí ó dá, tí ó sì ń dárí ẹ̀ṣẹ̀ jì gbogbo àwọn tí ó ronúpìwàdà. Dá ọkàn títún sínú wa, kí o sì fúnni ní ìròbìnújẹ́ ọkàn, kí àwa tí ń pohùn réré ẹkún ẹ̀ṣẹ̀ wa bí ó ti yẹ, tí a sì ń jẹ́wọ́ òṣì wa, kí a lè ní ìmúkúrò ẹ̀ṣẹ̀ àti ìdáríjì tí ó pé lọ́wọ́ rẹ. Ọlọ́run àánú gbogbo, nípasẹ̀ Jésù Kristi, Olúwa wa. Àmín. Olúwa, ẹni tí ó gbààwẹ̀ nítorí wa ní 40 ọ̀sán àti 40 òru, fún wa ní oore ọ̀fẹ́ láti gba irú àwẹ̀ bẹ́ẹ̀, kí a lè máa tẹ eré ara wa ba fún ẹ̀mí àti títí láé, kí àwa kí ó lè máa mú èrè tí ìwọ ti fi sí wa nínú ṣẹ ní òdodo àti ní òtítọ́ ìwà mímọ́, fún ọlá òun ògo rẹ, ẹni tí ó wà tí ó sì ń jọba pẹ̀lú Baba àti ẹ̀mí mímọ́, Ọlọ́run kan, ayé àìnípẹ̀kun. Àmín. Olúwa, àwa ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, fi àánú gbọ́ àdúrà wa, kí o sì dá gbogbo àwọn tí ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn fún ọ sí, àti àwọn tí ọkàn wọn ń fi sùn nítorí ẹ̀ṣẹ̀, kí a lè dáríjì wọ́n nínú àánú rẹ, nítorí Kristi Olúwa wa. Àmín. Ọlọ́run Olódùmarè, Baba aláàánú, ẹni tí ó ní ìyọ́nú sí gbogbo ènìyàn, tí kò sì kórìíra ohunkóhun tí ó ti dá, tí kò sì fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n kí kúkú yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ kí ó sì yè. Ṣàánú kí o sì dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, tẹ́wọ́ gbà wá kí o sì tù wá nínú, àwa tí ó kún fún ìbànújẹ́ nítorí ẹ̀ṣẹ̀. Tìrẹ ni láti máa ṣàánú nígbà gbogbo, tìrẹ nìkan ni láti máa dárí ẹ̀ṣẹ̀ jì ni. Nítorí náà, Olúwa rere, dá wa sí, dá àwa ènìyàn rẹ sí, tí ìwọ ti rà padà. Má ṣe bá ọmọ ọ̀dọ̀ rẹ ṣe ẹjọ́, àwa erùpẹ̀ lásán àti òtòṣì ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n dárí ìbínú rẹ kúrò lọ́dọ̀ àwa tí ó ń fi tinútinú jẹ́wọ́ òṣì wa, tí a sì ń ronúpìwàdà ẹ̀ṣẹ̀ wa tọkàntọkàn, kí o sì yára láti ràn wá lọ́wọ́ ní ayé yìí, kí a lè bá ọ gbé títí ní ayé tí ń bọ̀, nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ máa wí tẹ̀lé wa. Yí wa padà, Olúwa, bẹ́ẹ̀ ni àwa ó sì yí padà. Fi ojú rere rẹ wò wá, Olúwa. Fi ojú rere rẹ wò àwa ènìyàn rẹ tí ń fi ẹkún àti ààwẹ̀ àti àdúrà yí padà sí ọ, nítorí Ọlọ́run aláàánú ni ọ́. O kún fún ìyọ́nú àti ìpamọ́ra. O dá wa sí nígbà tí ó tọ́ fún wa láti jìyà, àti nínú ìbínú rẹ o rántí àánú. Dá àwa ènìyàn rẹ sí, Olúwa rere, dá wa sí. Má ṣe jẹ́ kí ẹni ìní rẹ dààmú. Gbọ́ tiwa, Olúwa, nítorí àánú rẹ tóbi, kí o sì wò wá gẹ́gẹ́ bí ọ̀pọ̀ àánú rẹ, nítorí ìjòyè àti ẹ̀bẹ̀ ọmọ rẹ olùbùkún Jésù Kristi
Olúwa wa. Àmín. Gbàdúrà ẹ̀dùn ọkàn rẹ. Wí ní kẹ́lẹ́kẹ́lẹ́ fún ọba tí ó san fún ọ ní gbangba. Gbàdúrà sí ọba tó ní kó yẹ ẹnu rẹ gbòòrò, òun yóò sì kún. Jésù Kristi Olúwa wa. Àmín. Olúwa, fiyèsí àwọn ènìyàn rẹ tí wọ́n wólẹ̀ níwájú rẹ àti àwọn tí ogbó, àìsàn tàbí àìlera kò jẹ́ kí wọ́n lè bá wa pé. Máa bójútó àwọn ọmọ ọwọ́, máa ṣe amọ̀nà àwọn ọ̀dọ́, máa ṣe òpó fún àwọn arúgbó, máa kí àwọn tí ẹ̀rù ń bà láyà, ṣá àwọn ọ̀dọ́ tí ó túká kiri jọ, kí o sì mú àwọn tó ṣáko padà sínú agbo rẹ. Jẹ́ kí ojú rẹ kí ó máa bá àwọn tí ó rìn lójú omi lọ. Dáàbò bo àwọn opó, ṣe asà fún àwọn ọmọ aláìní baba. Dá àwọn tí a mú ní ìgbèkùn sílẹ̀, ṣe ìwòsàn àwọn aláìsàn. Ràn gbogbo àwọn tí ó wà nínú ìpọ́njú, àìní tàbí wàhálà lọ́wọ́. Rántí gbogbo àwọn tí ó ń fẹ́ wa fún rere àti àwọn tí ó kórìíra wa pẹ̀lú, àti àwọn tí ó fẹ́ ká gbàdúrà fún wọn bí a kò tilẹ̀ ṣe aláìyẹ, àti àwọn tí a sì gbàgbé. Olúwa, má ṣàìrántí wọn, nítorí ìwọ ni olùrànlọ́wọ́ àwọn aláìní, olùgbàlà àwọn tí ó sọnù, ààbò fún àwọn aṣáko, àti oníṣègùn fún àwọn aláìsàn. Ìwọ tí ó mọ àìní olúkúlùkù ènìyàn, tí o sì ń gbọ́ àdúrà wọn. Má ṣàìfi fún olúkúlùkù gẹ́gẹ́ bí ìṣe ohun ìfẹ́ àánú rẹ àti ìfẹ́ rẹ àìlópin, nítorí Jésù Kristi Olúwa wa. Àmín. Jẹ́ kí oore ọ̀fẹ́ Ọlọ́run ti Baba, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn ènìyàn mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé, kí ó ṣojú rẹ̀ kó mọ́lẹ̀ sí wa lára, kí àlàáfíà Ọlọ́run tó tayọ èrò gbogbo kó pa wá láyọ̀ àti ọkàn mọ́ láti òní lọ àti títí láéláé. Àmín. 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 Hallelujah. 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 Ìyè, ìyè, ìyè. Hosanna, Hosanna, Hosanna. Bravo. De grootste fanfare van Nederland. Dat is mooi, hè?